Etun kabo si abala awa amuludun. Abala awa amuludun. Lati man so fun yin bo se nlo ninu Yoruba movie ati entertainment industry. Shugbon ki a to tesiwaju, e ba fun video ni thumbs up like. Ki es ba lo si comment section lati ba contribute. E ma si se gbagbe lati subscribe si Shola Matthew TV. Nibi ti a ti ma wa si eti igbo yin bo se nlo ni agbo osere. Femi Adebayo soro nipa bi ohun se je alaseyori lori film jagun jagun ati wipe bi Olorun se fun ohun ni ebun pataki lati gbe ise ijade ati lati le ko ni ona ti o mu opolo dani. A ma play video yi fun yin, e ma wo. Eyin awon Yoruba lo wipe ise to ba ti gbagun loju eni o ye ko se fun ni je. E jowo a nbe yin ni oruko Oluwa, e ma se ba won ra piracy ni owo awon eniyan nitori pe ohun to bani ninu je gba ni ki eniyan ta dukiya re lati fi ya ise nla yi ki awon amokunseka ki won si ma baje leyin re. Nitori na eni ti owo agbofinro ba te yo fi ojuba ile ejo. E ka farabale ka gbo oro na ni enu Femi Adebayo. Ilu wa ni ilu Ajerobi, you understand? So that means a very strong soldier to my wife, protect the defense minister. So yeah, one defense minister, I'll like it, more training. Something like that. So people manja a little bit. No, I don't mind that, but so don't know what I want to prepare the room for me. But what the kind of warlord here, everybody's going to be a guy for this place on Bieda. Machine, yeah. Do you understand that? So, but why am I not from training the bed? E se ti en ba wo Shola Matthew TV ki a to ma lo ni abala lagbo osere. E ja ka gbo oro logbon yi lati enu osere onifuji Dr. Said Osupa. Nitori wipe oro yi wo ni lori pupo, oro to si mu ogbon lowo ti o si le se awon eniyan ni anfani ninu irin ajo aye. E gbo oro yi ki e kogbon, e gbo oro yi ki e tun ni imo lati le lo ile aye lalai si wahala. Ah, King Dr. Said Osupa o se bebe won ti tore si kisi fun wa ninu aye awon iya ti beri fayi pe ka sa mo bo Olorun lo authenticate to fi de bade eni ba fe antagonize bawo ni o se se Said ninu gbokigbo lati ri ye kire o ebi o gbigbi o ba ye yin mo niwon toro lapa o tedi o fi saba leyin mo agbalagba ni e o lapa o tedi o fi saba leyin mo ajoju won ti toro esi kisi fun wa ninu aye awon iya ti verify pe ka sa mo bo Olorun lo authenticate to fi de blade eni ba fe antagonize bawo ni o se se won ti toro esi kisi fun wa ninu aye awon iya ti verify pe ka sa mo bo Olorun lo authenticate to fi de biade eni ba fe antagonize bawo ni o se se agba oro bayi lo mo ni abala lagbo osere. E ma se gbagbe lati ba fun video ni thumbs up like ati lati lo sinu comment section lati contribute. To ba tun igba kan na a tun ma wa nkan mi so lori ikanni Shola Matthew TV.